lórí ìkànnì AIF Media. oko lálákẹ́ ooo mọ̀kájí sọ́la mi oko ní rèéṣe ooo oko ní rèéṣe ooo mọ̀kájí sọ́la mi oko ní rèéṣe ooo oko lálákẹ́ ooo mọ̀kájí sọ́la mi oko ní rèéṣe ooo oko ní rèéṣe ooo mọ̀kájí sọ́la mi oko ní rèéṣe ooo. Odile oko àlàkà ọmọ Ajíbọ́rọ̀ ọmọ bá gbàjà Ajísọ́lá mi mọ ògo ọmọ kẹlẹ ojú ogun ìyá mẹ́kẹ́ Ajíbọ́rọ̀ nírèsí ẹlẹ́rìn. Oko nírèsé o mọ̀ká Ajísọ́lá mi oko nírèsé o. Oko àlàkà gbọ́ mi sílẹ̀ wọn ọba tẹniwá o Ajísọ́lá tí mo bá wájú torí ẹni lọ wọn ra pàkìtì ọgọ́fà lóko níjọ́ ẹjọ́ sí o bóyá ọjọ́ kẹfà ló gbó tuntun torí owú jíjẹ ni. Oko nírèsé o mọ̀ká Ajísọ́lá lọ oko nírèsé o. Ajísọ́lá ni yín ọmọ àmù kóróróróró ọmọ àmù kàràràrà kórógún rẹ̀ mọ́ bùwẹ̀ Àlàkẹ́ kórógún rẹ̀ ọmọ bùmù kórógún lè bá àjíròrò lọ́gànjọ́ kẹjọ kó lè bá àbòrògún ọmọ Ajísọ́lá jẹ kó lè bá àdọ̀rọ̀ sí baálé rẹ̀ lọ́rùn ọ̀dà mi lójú. Oko nírèsé o mọ̀ká Ajísọ́lá lọ oko nírèsé o. Oko mọ̀ pé mo bu àbí ìdíje lẹ́ńkẹ́ ìyá oko mọ̀ pé mo bu àbí ìdírìtìrìtì ní abẹ́ aṣọ Ajísọ́lá ọmọ kẹ́lẹ́ lójú ogun ìyá mẹ́kẹ́ ọmọ wòyíra níjọ́ ọjọ́ sí. Oko nírèsé o mọ̀ká Ajísọ́lá lọ oko nírèsé o. Ajísọ́lá ìrẹsì owó òun òwe ìyá mẹ́kẹ́ owó òun òwe oko rẹsì ọmọ wòyíra oko ọmọ àbídíje lẹ́ńkẹ́ ìyá mẹ́kẹ́ Ajíbọ̀rọ̀ ló lè mi Ajísọ́lá ọmọ kẹ́lẹ́ ojú ogun ìyá mẹ́kẹ́ olú oko nígbàjà. Oko lálàsẹ́ o mọ̀ká Ajísọ́lá lọ oko nírèsé o. Ẹwà oko ẹwà àmọ́ oko kò jẹ́ kí n bọ́kọ méjì gbélé bá a bá bọ́kọ méjì gbélé bí àwọn tí ń bá wọn mọ́ bá gbélé ni bí ẹni bá mọ̀ bá gbélé ni gbẹ́gàlè lẹ́sẹ̀ ẹjọ́ ọmọkù ẹlẹ́rìn oko lè ṣe wọ́n mọ̀ lù fún gbọ̀ngàn wọn lù fún àṣẹ lóko owó tá a múra àṣẹ ìlara kékeré mọ́sàṣẹ gbọ̀ngbọ̀ngbọ̀n mọ́ ọmọ Ajísọ́lá Àlàkẹ́ ajá mi ṣe kan ajá ṣe bí eré ọba mi dókú ọdẹ ọmọ ẹ̀kúlù kó ògòkè ọ̀rà dẹ́wọ́ ajá mi ọ̀tẹ̀ ọ̀nà ọmọ àfisọ́bọ̀lọ́gún mọ́ ọlọ́mọ ń tan sí ọmọ òfin nǹkan mẹ̀mẹ̀ bọ̀ nǹkan mẹ̀mẹ̀ láàjì èmi ọmọ pẹ́yẹlé yín soge ẹyẹlé òkòrè sí lóko sùn ẹsẹ̀ ọ̀dà tọ̀wọ́ sí oníbóyún bá lè sí ọsẹ bóyún rẹ̀ ṣe lè jòójò ìgbà tí oyún ọba ṣẹ mọ́ oko yá mẹ́kẹ́ máa mọ́sùn náà kún mọ́ tuntun oko nírèsé o mọ̀ká Ajísọ́lá lọ oko nírèsé o. oko mọ̀ pé mo bọ̀ àbí ìdíje lẹ́kẹ́ o ọmọ Ajíjọ́lá ìyá mẹ́kẹ́ mọ̀ gbọ́ dídùn ẹnu mi Ajísọ́lá ọmọ kẹ́lẹ́ ojú ogun oko lálàkẹ́ ọmọ àfọ̀gbọ́rà lọ ládó. Oko nírèsé o mọ̀ká Ajísọ́lá lọ oko nírèsé o. oko làkẹ́ ọmọ àfọwọ́rà wọ olú ọládó ọmọ kẹ́lẹ́ ojú ogun ìyá mẹ́kẹ́ olú oko nígbàjà. Oko nírèsé o mọ̀ká Ajísọ́lá lọ oko nírèsé o. ẹlẹ́sẹ̀ kì í jèsè ìran oko wọn gbọ́dọ̀ jẹ́ ráàyè ọ̀rọ̀ wọ̀ sílẹ̀ lẹ́sẹ̀ èfẹ́ ọmọ Ajíjọ́lá wọ́n ní kwẹ́rí Àlàkẹ́ rorò mọ́mọ́tọ́ ògùn ọ̀jàgbó ẹ mọ̀ ṣe fàgọ́ rẹ̀ mí lẹ́kùn ọmọ Ajíjọ́lá ọmọ akẹ́lẹ́ ojú ogun ìyá mẹ́kẹ́ olú oko nígbàjà. Oko lálàsẹ́ o ẹ̀ka Ajísọ́lá mi oko lálàsẹ́ o. ìyá oko ẹ̀ka Ajísọ́lá Àlàkẹ́ o ìyá oko. Ìyá oko ẹ̀ka Ajísọ́lá Àlàkẹ́ ìyá oko. ọ̀dàjà ń dájà tí mo dájà nígbàjà mo dá nílé ẹlẹ́rìn tí lọ́jà àbàbò òun ni ọjà náà wádọ̀ ìmọ̀tò ìwò ìrà níjọ́ ọjọ́ sí ọjà náà wádìí tọmọ wò ìrà níjọ́ ọjọ́ sí òkú ọmọ àtàkájà ròdò ìyá ẹlẹ́sẹ̀ hàn mo bẹ́ lẹ́sẹ̀ mú re Àlàkẹ́ tí mo bọ́ lọ́ra mú mi ọ̀rà mo bá Ajísọ́lá Àlàkẹ́ jẹ̀bẹ̀ tí ò ní runú. lórí ìkànnì AIF Media. Oko nírèsé o mọ̀ká Ajísọ́lá lọ oko nírèsé o.
níjọ́sí ọba ní kí lélẹ́yìí rí gbé wọ́n lọ́lẹ̀ yìí ká sun ọba ó sì ká gbàdùn ọba ọba ní ẹjọ́ èsì ẹ má bàjá sí ebi ní pọmọ lọ́mọ kú lọ wọ́n tún dé lẹ́ẹ̀kejì ọ̀wẹ̀wẹ̀ tí wọ́n jalè lóko níjọ́sí ọba tún ní kí lélẹ́yìí rí gbé wọ́n lọ́lẹ̀ yìí ká lùbọ́ ọmọ kú ẹlẹ́rìí ni ẹ má bàjá sí ebi ní pọmọ lọ́mọ kú lọ ìgbà tó lé lẹ́ẹ̀kẹtọ̀ ọ̀wẹ̀wẹ̀ ọmọ Ajíṣọlá o ìyá oko ìyá oko ẹ̀ka Ajíṣọlá Àlàkẹ́ ìyá oko. lẹ́ẹ̀kẹta mi ọ̀wẹ̀wẹ̀ wọ́n tún jalè nírèsèlè ọba tún ní kí lélẹ́yìí rí gbé wọ́n lọ́lẹ̀ yìí ká lọ́ba ó sì ká kan ọba ọba ní ẹ mọ́jọ lè yọ sá lọ ẹ dákun ẹ mọ́jọ lè yọ ọbọ ọmọ yín lọ́wọ́ wọ́n nítorí ìran rẹ̀ ṣe nífowó ọkàn yàwọ̀ fà ọmọ Ajíṣọlá nífowó láwẹ̀rù ẹ̀rẹ̀ sóko iye lẹ́sẹ̀ ọmọ wòrà níjọ yọ sí. ìyá oko ìyá oko ẹ̀ka Ajíṣọlá Àlàkẹ́ ìyá oko. kò lẹ́sẹ̀ kí n mọ̀ pé wọ́n ọmọ kú ẹlẹ́rìí lọ ìyá mẹ́kẹ́ Ajíbọ́rọ̀ lábí bàbá ẹ̀yìn ṣe Ajíṣọlá ọmọ kẹ́lẹ́ ojú òògùn òkúta mi tẹ̀lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́ nǹkó ìrùn ọba àgbàjà ìyẹ̀kùn ọlọ́ra ọmọ ayé kí ní bọ̀mọ̀ lẹ́nu àbàbàjà mọ̀mọ̀ lọ́nà ọ̀rà ìyá mẹ́kẹ́ mo rí bàkíbà mi fẹ̀yẹ lẹ́sẹ̀ Ajíbọ́rọ̀ nírèsí ẹlẹ́rìí. ìyá oko ìyá oko ẹ̀ka Ajíṣọlá Àlàkẹ́ ìyá oko. ìyá oko ìyá oko mọ̀ká Ajíṣọlá ìrèsé ìyá oko. ìyá oko ìyá oko ẹ̀ka Ajíṣọlá Àlàkẹ́ ìyá oko. ẹlẹ́sẹ̀ ìyá oko Àlàkẹ́ tó jowújowú Àlàkẹ́ tó lọ bẹ́ẹ̀ lùlù jowú nú oko ó ní wọ́kọ̀ mi wọ́kọ̀ mi wọ́kọ̀ mi ìgbà tó alálẹ̀ lẹ́gàn kí ló mú wá ṣe nínú oko ọkọ ní wáyà mi ìgbà tẹ̀rẹ́ nìkejì ọmọ Ajíṣọlá o èmi lọ bá mi wá ṣe nínú oko ọmọ ìyá ẹlẹ́sẹ̀ kóńkóyún nígbà ìjà ìyá oko ìyá oko mọ̀ká Ajíṣọlá Àlàkẹ́ ìyá oko. Ajíṣọlá Ajíbọ̀rọ̀ nígbà ìjà o Ajíbọ̀rọ̀ nírèsè. ṣe Ajíbọ̀rọ̀ nígbà ìjà o Ajíbọ̀rọ̀ nírèsè. Ajíṣọlá Ajíbọ̀rọ̀ nígbà ìjà o Ajíbọ̀rọ̀ nírèsè. ẹsẹ̀ dìde kojú ọba àgbàjà ẹlẹ́sẹ̀ dìde Ajíṣọlá dìde kojú ọba àgbàjà ẹlẹ́sẹ̀ dìde dìde kojú ọba àgbàjà Àlàkẹ́ ẹlẹ́sẹ̀